Shefun TV. Watch, subscribe, and view. Ìlà ń fọ́ bá gbé o. Gbogbo nǹkan mà lọ bá balẹ̀. Ọba bá nílé bá lóko bá lọ́dàn. Gbogbo nǹkan mà lọ bá bá. Ìlà ń fọ́ bá gbé. Gbogbo nǹkan mà lọ bá balẹ̀. Ọba bá nílé bá lóko bá lọ́dàn. Gbogbo nǹkan mà lọ bá bá. Orí adé wù mí o. Orí adé wù mí o máa dé. Lọ́jọ́ sẹ́ni ta idán o. Orí adé wù mí o máa dé. Ọ̀rọ̀ mi tọ́ bí òwe. Orí adé wù mí o máa dé. Ọ̀run mi, orí adé wù mí o máa dé. Orí tó bá máa dá adé ni. Inú agogo dẹ ló ti wá. Àrùn èjì gba ìlẹ̀kẹ̀. Inú agogo dẹ náà ló ti wá. Orí tí ó jọba dọ̀ba. Orí tó bá máa dádé àdádé. Orí tí ó jọba ó máa rọ̀ wá lọ́rùn bí ẹ̀kọ́. Dábòyún ilé abíwẹ́rẹ́ àgàn ó máa tọwọ́ làbò sùn. Dẹ́kun ó máa ké bí eku, dẹ́yẹ ó máa ké bí ẹyẹ. Tọ́mọ ènìyàn tó máa fọhùn bí ọmọ ènìyàn tó máa rọ̀ wá lọ́rùn bí ẹ̀kọ́ òwà. Òun la fẹ́ Ifá olókun àjíkí olúwo. Ìlà ń fọ́. Bẹ́ẹ̀ni èèwọ̀ láìsọba ọba làwa mọ̀ nínú ìlú tó ń ṣe òṣàlù tó ń sọdún rẹ̀. Èèwọ̀ ní tóbìnrin adélé. Kò ní ìdò. Èmi ló ṣe ọgbà. Ṣé o mọ̀ pé adélé tí wọ́n ń wò òun ti kó lóbi ó ti dọkùnrin. Ẹ ń bí ọkùnrin ni bọ́wọ̀ yóò ṣòṣà ọdún àjìdò yóò ṣèmí èsì. Ọ̀rẹ́ mi mo gbọ́ ní ìgbà mẹ́jọ ṣe ń ká ìgbà wọ́n gbà bá dé ìjẹun á yanjú rẹ̀ dáadáa. Ṣé o mọ̀ pé ọkùnrin làdá èmi rẹ̀ báyà wá ọkùnrin àwa làdá. Ẹnìkan ṣoṣo tó sì màdámù lóbi ló màdámù. Bẹ́ẹ̀ ni. Ọ̀rẹ́ mi ó túmọ̀ sí pé kò ṣẹlẹ̀ ni ó ti fẹ́ ṣẹlẹ̀. Ó fẹ́ ṣẹlẹ̀ báyìí. Ọ̀ya ẹ̀jẹ̀ àlọ́. Bọ́ sọ́wọ́ ẹ̀yìn ọ wà máa ní sáàkì o. Ìyá wa ọ̀dọ̀ yín la wà o ẹ mọ̀ gbà wá lórí ọ̀rọ̀ Adélé ni o. Kí ló ṣe ẹ wo ọmọ nílà Adélé tó bá ti ń ṣìnà báyìí ó yẹ kẹ́ ẹ fà mọ́ra pẹ̀lú ìtọ́sọ́nà. Ṣé ẹ rí ibi tẹ́ ẹ lọ nǹkan mo fẹ́ kẹ́ ẹ lọ àgbò onítọ́ lórílẹ̀‐èdè abiyamọ lẹ́yìn gbogbo wa lábíamọ à ń fa Adélé mọ́ra ṣùgbọ́n bá a ṣe yí ebè ilà Adélé ní yíwá poro kò yé wa. ẹ tí ì sọ ọkọ tó ṣe. ẹ ṣeun ìyá mi Adélé sọ pé ní òun fẹ́ lọ rèé bóun ṣáàjìlò bóun bá wá bọ́ tán òun ò tún jókòó òun ò tún bá jẹun papọ̀ ní ìtìrú ọ̀ṣẹ́lẹ̀ rí. a rò pé nǹkan tó tóbi kan ní Adélé ṣe ó ti bà mí ó fẹ́ lọ bọ̀ ṣá. ẹ fi lè tó lọ bọ̀ ṣá ṣé bí lè tó lọ kó lè tù bà ní. ẹ padà obìnrin l'Adélé òòsàn àjìdọ̀ báyìí ń sọ yìí ẹ̀yin tó bá gbà á dé ilé máa jókòó tì í obìnrin tó wá ni toróyè tó jẹ orí ògbófò lásán là ń dé sí lórí kì í gbadé só ti yé mi tí èèyàn bá dánrú ẹ̀wò obìnrin àtẹ̀yìntọ̀ yóò là ní lábẹ́. ọ̀rọ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ ló dà kó ṣàtàn sọ̀rọ̀ yìí obìnrin yìí ọkùnrin ló ń bọ̀ èmi ìmọ̀ fún ìpínlẹ̀ ẹgbẹ́ ṣe máa sọ báyìí àbàdìdé àwọn aṣáláyé. abiyamọ ìyá yìí
abiyamọ ìyá àṣẹ àṣẹ o ẹ dàgbẹ́ bá wa sọ fún kọ̀lẹ́mì ẹ̀ kọ̀lẹ́mì ẹ̀. ọmọ mi ntí ò yàn ọ̀pọ̀ ju tó yàn lọ sọ̀rọ̀ ṣáàjìdùn ọ̀bọ pé kí o sì nítorí ẹ̀gbọ́n nǹkan kan ò sì ní sí ọ sọ fún ọ ni ìwọ èso bíi mọ́ o ti dọkùnrin jí ọmọ yíyan pé o ti dakọ o èé sábò mọ́. ìyá wa mo sọ fún wọn mo ní akọni mi èmi kì í ṣi abo wọn ò gbà mí gbọ́ ni òun ló jẹ́ ń wá ṣe àlàyé fún yín. fọkàn ara rẹ balẹ̀ Àjàyí jìmọ́lógbò lẹ́sẹ̀ o agara yìí sì dóńsí Olódùmarè agara ò ní ọ dá wo èyí tún sí ọlọ́ọ̀rẹ́ kan sí. ẹni kọ́ má dogun àfìgbà tẹ́jọ́ ó dogun ẹni kọ́ má di ọ̀tẹ̀ o àfìgbà tẹ́jọ́ ó dọ̀tẹ̀ ẹni kọ́ má di. Marieba. àmọ̀ sí kú múra ọ̀sà àjùdọ̀ olúwa yìí o. àwa nù o ẹ̀yin náà ti gbọ́ Marieba tọ́ ọ bá lọ wá bí òsà àjùdọ̀ yìí ọ̀sán nǹkan nù tọ́ ọ bá dáàfin ní ìsìn tọ́ ọ bá rí adelé láàfin èrò ń bẹ́ńbẹ̀ tí wọ́n ti bàyìí àbí. òpònú ní ọ̀sán wà agbádé lórí àbọ̀ ìbọn tí wọ́n sọ. sọ tó wá rí tọ́ bá dé àfi báyìí ọ̀rọ̀ kẹ̀ ọyọ kọ́ wá fa Marieba. sọ lásán lè ní gbólọ́wọ́ padà wá. àwọn wa mọ̀ kan sórí tọ́ bá ti wá ń rọ̀lẹ́ èmi àti ẹ lọ́rọ̀ kọ́ gbaṣọ lọ́dọ̀ Yọlá sọ pé ibẹ̀ ní wàá sanwó fún ọ so ti gbọ́ a fẹ́ sọ̀rọ̀ sọ gbọ́. kẹ́ni Ayélàgbé dúró Ayélàgbé dúró Marieba sọrí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó èmi ni mọ̀ọ́rẹ́ Ayélàgbé pé kọ́ sọ̀wọ́ wèrè mọ́rí ṣẹ̀bí olórí ẹrú ni ó. ọlọ́run rẹ̀ rin wèrè ní ìsìn kí ló fẹ́ rin rìndìnrìndìn kí ló fẹ́ rìn ọ̀fọ̀ ọkàn la lẹ́kùn tó bá tẹ̀ wá wá lọ́kọ ṣé ó fèmí lọ́rọ̀ fátọ̀ rìn wá ni èyí rà dáadáa wo kò sí wàhálà dóró àbí kànga ní ẹ̀kú ọ̀ jẹ́ ẹ lọ bọ́ sọ fálẹ̀ lílà àfipé tọ̀ ó ti débi tó kù sí dúró tì. Marieba tọ́ba tètè. kò mà sẹ́ni tó mọ̀ òpin rẹ̀ òye ọ̀rọ̀ mi jọ bí òwe ọ̀fọ̀ bá ṣe ó ti yóò fẹ́ ṣé bẹ́ẹ̀ yẹn ṣe mọ̀ ṣe ní rẹ́rìn rà dáadáa ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣe nu gbogbo tí a sọ fún ọpọlọ rẹ̀ kọ gbọ́n ọ̀rọ̀ tí mo ṣe bá ìwà olórí ọ̀dọ́ ni tèmi lẹ́fẹ̀ẹ́ mi máa jẹ ẹ́ nánú ọgọ́rùn. ọba tó bá lọ́dọ̀ gbogbo nǹkan mà lọ bàbá. ìlà ń fọ́ ẹ̀rí mi ń di ẹ̀rẹ́ tó ń béèrè pé kí ni mo ṣe. ṣé wọ́n mọ̀ pé ní ni Adélé ń ṣe ọdún òòṣà àjùdò lẹ́ni ni. mi ò oníṣẹ́ púpọ̀. orí adé wù mí o orí adé wù mí o máa. òòṣà àjùdò òòṣà àjùdò òòṣà àjùdò iná òmẹ́ni ó dáhùn tí o bá ro kókó rọ̀ wálé tí o bá rodò kó rọ̀ wálé nítorí èmi Fadékẹ́mi ọmọ Gbádégẹṣin ni o mo fẹ́ kí o wá bá mi jẹun bí o ṣe máa bá àwọn bàbá mi jẹun epo rẹ rèé o kí eku kí o máa ké bí eku kí ẹyẹ kí o máa ké bí ẹyẹ kí ọmọ ènìyàn kí o máa fọhùn bí ọmọ ènìyàn mímú rẹ rèé o kí ni kò tùbà ó tùṣẹ kábọ ní ìlú kí o máa bí wẹ́rẹ́ o ohun rere tí ò ṣẹlẹ̀ rí lásìkò tèmi Fadékẹ́mi Àṣàkẹ́ kí ó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ó ṣe àjùdò bẹ́ẹ̀ ni kò rí o. àbí òòṣà òyì ò ní wà ní àbí òótọ́ lọ̀rọ̀ àwọn olóyè. òòṣà àjùdò káàbọ̀. ẹkùn ọkọ òkè iná òmẹ́ni ó dáhùn káàbọ̀. àbẹ́yìn ni. bẹ́ẹ̀
ló ṣàjìdó ẹkùn ọkọ òkè iná tí ọ̀mẹ́nìyàn dáhùn. ẹ̀yin ni ò ṣàjìdó. tinútinú mi ni mo fi ṣe ọrùn ní sàfihàn sí wọn jẹ àjẹun àbẹ̀mí ló tún kù ọyá. àfìgbà tẹjọ́ òdògùn a ní kó má di ọ̀tẹ̀ o àfìgbà tẹjọ́ òdọ̀tẹ̀ a ní kó má di ìjà o ìgbà yẹn lẹ wá ń wá ṣogun tani ò mọ̀ pé ẹni tó lẹ́rù ló lẹ́rù ẹni tó lẹ́rù ló lẹ́rù o torí kádàrá ṣẹ o bá ti wáyé là ń wí adélé ayé ojú kan gbogbo àwòrán. ọṣẹ wọn kò dìde. kò ní bàjẹ́. àmọ́ o nǹkan kan ṣẹlẹ̀ nínú ìlú wa ètò ọ̀fọkàn sí. ẹ̀bí ìkẹ́ni rí. lórí ọ̀rọ̀ adélé ni o láti bí 100 ọdún lẹ́yìn irú tó ṣẹlẹ̀ yóò ṣẹlẹ̀ rí kádélé lọ́rẹ̀ẹ́ dábọ̀ òrìṣà kó sì pèdè kó pòun ṣènáwó abẹ́ẹ̀rí pé ọfẹ́ sísí kù ń fọwọ́ rẹ̀ mú nù ń gbọ́ rí o. ìyálóde ẹ má kóra yín láyà sókè ẹ má kóra yín lọ́kàn sókè tó ti yé yín. sẹ́ẹ̀rí tí adélé ṣe ẹ ń bá ṣe tẹ́lẹ̀ kò ṣe rí dandan ni kójú rí orí tẹ́lẹ̀ kò rí obìnrin lẹ́yìn sọkùnrin ó sì ṣe ìnáwó ó lóun ṣe òun bọ òòṣà òun bá òòṣà àgìjò òun bá jẹun. bẹ́ẹ̀ sì ni ṣé ní tá a pè ní tá a ṣe ń ọ̀dà ni pé nígbà bàbá rẹ̀ dúdúdú tí ọ̀bọ̀sọ̀ bàbá rẹ̀ kóun náà sì wà ń bẹ̀ kọ́ mọ̀ ṣe lọ ẹ̀wọ̀n òbí wa ṣe wá ń fò ó ti wá ń gbẹ́sẹ̀ kó òǹbí tá a gbẹ́sẹ̀ rẹ̀ sí. ẹ̀yin ẹ máa wò ẹ wo bí ọ̀rọ̀ rẹ̀ ọba kù sí. ṣèbí nínú ìlú tá a wà yí gan ìyálóde lọ lórí gbogbo ìyálóde ẹ mọ fọkàn sí pé ìyálóde ní yín mọ o nígbà kan àti jáde lé nìsí ìyá wa ẹ ìwà lánàá bàbá ọ̀tún ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ láàfin àná mọ́ọ̀dù fàdélé o ọyẹ adélé débi pé àwọn èèyàn jẹjẹyẹ wọ́n sì tún mu àga tún wà nílẹ̀ tó pé àwọn èrò ibi tó pé èrò lọ́pọ̀ yìí sípẹ́ ìwà lánàá pé sọ ní ìsìn ìmọ̀ pé ìwà ìyálóde ẹ mọ ìpọ́nfẹ́ ẹ mí ìsì tọ̀pọ̀ àná dùn láàfin ẹ jẹ́ ìdúró kẹ́ fi sọ̀rọ̀ yín tán. ẹ̀bí alójú ìbò ló bá tẹ̀ lọ. lẹ́nu rẹ pé wọ́n balẹ̀kẹ̀ lọ́wọ́ sí a. ilẹ̀ kẹta ni tí a bá tẹ̀lẹ̀. bẹ́ẹ̀ ni bá dánwò wo rẹ̀ ọ̀yọ́ bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. ìyá wa ìsìnkẹ́ sọ̀rọ̀ sí ẹ pé mo gbọ́. ọ̀rọ̀ wẹ̀rẹ̀ ló fẹ́ sọ. sẹ́wọ̀n pé wọ́n sọ pé ìyá tó bí aláya yín ló joyè tó fi pín ràn yín. wọ́n lẹ́ sunkún gbàlẹ̀kẹ̀ yín kọ́ lẹ ní o. èmi ilé bá bá mi láti jẹ ìyálóde. irọ́ ni sọ àwọn wèrè àbọ̀ ya wèrè. wọ́n ní bọ́dà lọ́dọ̀ yín. wèrè yẹ̀ wò. ikú wọn ti wá kì í ṣe bọ́dà ikú wọn ti wá tètè ẹgbẹ́ tí ó tẹ̀ tàtàn èyí orí di ẹmí bí adìẹ tó kó omi olùsí ẹyẹ arọ tí ń gán sú mi irú ilé ọmọ akọ́rọ̀ kojú ló ti àṣọ. nígbà aṣọ wa tó wọ́n gbẹ̀dẹ̀kẹ̀ lọ́rùn wa. ìdẹ̀kẹta ni ṣé bàbá rẹ̀ ń wò kò fún. bóyá yóò mọ gbogbo àwọn ẹrú rẹ̀ yóò sọ wọn dolóyè sáfì. wọ́n èsì ìbádẹ́lé tí mo ti lórí òye. èmi wá ń kọ́ o. kò yé mi o olórí àwọn ìjọba fẹ́ gbé tí ìgbàdí ẹgbẹ́ gbà. ọ̀rẹ́ wa ìgbóná o ṣé bó ṣe rí iná ṣe wíwù. ní kíni. wọ́n ládélé wọ́n ló bá wọn sọ ọdún ṣàjìdò wọ́n sì ló bá wọn alálẹ̀ jẹun. bẹ́ẹ̀ ni aya mi ṣọdún àjìdò ó sì bá alálẹ̀ jẹun wọ́n jẹ́ tí wàá sọ fún ọ ńgbà ó bá àwọn alálẹ̀ jẹun wọ́n mọ̀ pé ńgbà àwáṣẹ̀ bí àwọn ọba bá bá àwọn alálẹ̀ jẹun àwọn alálẹ̀ yìí sọ̀rọ̀ wọn igbe pékè ṣùgbọ́n nígbà adélé aya mi ń bá wọn jẹun ṣe náà àwọn alálẹ̀ gan òpin kábíyèsí wọ́n wá dún wọn kására sí kábíyèsí. ẹ rí nǹkan ṣe rí jẹ́ǹgbẹ́dùn lẹ́nu rẹ kí n fi gégi
ntí ò bá yé ni èèyàn máa ń béèrè ni. bẹ́ẹ̀ni. lọ́jọ́ kìíní àná mo wá bọ́ ọ̀rẹ́ mi làjà nílé mo ní kíní ò yé mi wọ́n ní Adélé èèyàn tó jẹ́ aya rẹ̀. bẹ́ẹ̀ni. wọ́n fẹ́ ṣe ọdún àjìdò mo wá ń béèrè pé ṣé obìnrin ṣe ọdún àjìdò rí nínú ìlú wa yìí láì sọ ọba láì ṣe ọkùnrin ìtọ́rù mi lójú nù. ẹ kọ́rọ̀ gbá lẹ́nu rẹ kí ni ṣọ́. Adélé ò lẹ́tọ̀ọ́ bíi ti bò. ọ̀rẹ́ mi mọ̀dàn ló nígbà tí Adélé tó ti bá àwọn alálẹ̀ ìlú wa tó ti bá wọn jẹun pọ̀ lèmi ti rẹ̀ pé Adélé ti dọkùnrin. yóò dà fún ọ̀rẹ́ mi kì í tún wá ṣe pé Adélé dọkùnrin nìkan ó mọ̀ pé àwọn alálẹ̀ ilẹ̀ ń gángbà wọn wò pé Adélé yìí pé ó ti mọ́làjú wa owó ń bẹ ipò ń bẹ kò sẹ́ni tí ò rówó tí ò ní bá síbi owó wa ìyún lọ́jọ́ bá a jẹun ní tààrà ẹ wò ṣe níbi abadé nísìn ẹ wò ẹ mọ̀ gbáyìn inú ọlá ni ẹ wá mọ tí mo fẹ́ ṣe báyìí Adélé ó ti dọba báyìí nísìn nígbà tó ti bá àwọn alálẹ̀ jẹun ó ti ṣeun tẹ́nìkan ò ṣe rí àbí bẹ́ẹ̀ kọ́ báyìí èmi rẹ̀ ti ń pinnu Adélé mi rẹ̀ kábíyèsí ọba kì í ṣe Adélé ọba ìyàwó mi èmi rẹ̀ ó ṣègbéyàwó yóò wá fẹ́ mi wọnú ààfin. ó fẹ́ sí tẹ́nìkan ò sí rí nù. bẹ́ẹ̀ ni. ìyàwó rẹ̀ ó jọba ìwọ wàá jó lórí. dóná yóò fi ọsán àfin àbí kí lọ sọ dóná ọ di ìyàwó lọ́dọ̀ Adélé ọbẹ̀ sọ̀rọ̀ rẹ dóbìnrin. ẹnìkan wá dá lé wọn. ẹ wo ẹ̀yin ọmọ mi àkọ́kọ́ ó ti ṣẹlẹ̀ lórí Adébímpé tó jáde lé àná ní nǹkan bí 100 ọdún sẹ́yìn ṣó ti yé yín ṣùgbọ́n tí ò bá nídìí iṣẹ́ kì í dédé iṣẹ́. bàbá kẹ́ ẹ pẹ́ fún wa ní tó wà ń di rẹ̀ gangan ó ní kẹ́ ẹ ṣàlàyé fún wa òun gan la fẹ́ gbọ́. yóò dáa fún ọ bàbá Mòye. mo ń jẹ́ ọ. ẹ wò ọ̀rọ̀ ni akẹgbẹ́ mi sọ yìí ẹ tan ìmọ́lẹ̀ ọ̀rọ̀ yìí sí wa ẹ mú apònú òkùnkùn ọ̀rọ̀ yìí torí pé àwa náà lè fi sí ọwọ́ òsì wa a ní lè bá a fi jẹun lọ́jọ́ iwájú. ẹ̀yin ọmọ mi ẹ má wulẹ̀ dààmú jìnnà tó bá tó àkókò àti ṣú fúnra fùrọ̀ ni ó là á ṣó ti yé yín ṣé ẹ rí ọ̀rọ̀ yìí kò sẹ́ni tó lè yé àfi tí Adélé gangan fúnra ara rẹ̀ tó bá wá fínúfíndọ̀ tó lòun ó fi orí oyè yìí sílẹ̀ nígbà náà látò rí òkodoro ọ̀rọ̀ bó ṣe jẹ́. bàbá mi nǹkan tẹ̀ ń jẹ́ kó yé wa ní ìsìn ni pé àdìtú ńlá lọ̀rọ̀ yìí kò sẹ́ni kankan tó lè yé. àdìtú ni ọmọ mi àdìtú lọ̀rọ̀ Elédùmarè tí ò sẹ́ni tó lè yé. bẹ́ẹ̀ ni. mo kí yín o ẹ̀yin àwòrán ṣàṣà. Adélé kára ó lé o. ẹ lè fẹ́ rí mi ṣé ò sí o. àwa awo la ní ká wá yọjú sí i ó ti tásìkò tọmọ ọba gorí ìtẹ́ bàbá rẹ̀ la fi wá yọjú sí i pé kẹ́ ẹ lè mọ bẹ́ẹ̀ sì gbáradì. àbọ̀ rẹ̀ kí wá lórúkọ ọmọ oyè náà tí ó gorí oyè. ìdílé Adéyanjú ni ọmọ ọba Adéyanjú sì ló gorí àgbè. ọmọ ọba Adéyanjú. bẹ́ẹ̀ ni. ó dà mo ti gbọ́ ìlú ò wá ní dàrú. ó dà èmi ò máa gbáradì kó tó dìgbà. ẹ ṣeun ẹ ṣeun o ẹ mọ wo lẹ o ẹ mọ wo lẹ o. olúwawo àbọ̀ rẹ̀ iṣẹ́ Adélé tá a rán yín ẹ̀jà ń bá kan. bàbá olóyè iṣẹ́ tẹ́ ẹ gbélé àwọ̀ àwọ̀ lọ́wọ́ àti tẹ̀ bó ṣe yẹ ká jẹ́ akànnì kì í ṣẹjà ẹ̀yin olóyè ní kẹ́ ẹ wá mọ bẹ́ẹ̀ ṣe tara ṣàṣà tẹ́ fi gbé ọmọ ọba Adéyanjú sórí àpèrè bàbá rẹ̀ lọ́ba tán. ẹ káàrẹ̀ ẹ̀yin àwo àkùṣẹ́ òṣòkè ọmọ fún yín ṣe àwọn alálẹ̀ ilẹ̀ yìí wọn ò ní padà lẹ́yìn yín á jẹ́ pé ibi tá a fẹ́ gbòbì sí obì ti lálẹ́ wú mẹ́ o àbí
tó bá yẹ ti yá kan kì í pẹ́. ẹ wo ìgbà tá a dọ́dọ̀ Adélé kódà inú rẹ̀ tiẹ̀ dùn ó ní gbogbo ohun tí ń retí irú nǹkan báyìí ti pẹ́ pé kó n tiẹ̀ lè ráàyè lọ tún máa ṣe tòun ẹ tètè ẹ wá fi ọmọ oyè sórí oyè kó n. bá a ti ṣe ń dìde nísìnyìí báyìí à ń dìde hàn nísìn àmọ́ gbalẹ̀ ọmọọba Adéyanjú lọ. ìyálóde asọ̀rọ̀ bíi ẹni dáfá ó dòdòdó ọ̀rọ̀ náà dòdòdó. àpòpẹ́ o àdúrà wọ́gbà ikú ò ní sàwá ní kọ̀ọ̀kan àdúpẹ́ lọ́wọ́ ọ̀run mọ́lẹ̀ a sì dúpẹ́ lọ́wọ́ òǹbáyé a tún wá dúpẹ́ lọ́wọ́ orí tọ́lá kòkò tó Elédùmarè ọmọ ṣe o o ti gbà wálẹ̀ lọ́wọ́ sásókè sásódò àáyà darí àáyà síwájú nínú olúwa yìí ọlọ́run wa kókò àkókò tó Adéyanjú ìwọ lọ́kàn o bẹ́ẹ̀ ni. bẹ́ẹ̀ ni gbọ̀ngbọ̀ngbọ̀n ní nǹkan lọ́rọ̀ àsìkò tiẹ̀ ló dé yìí àsìkò tèmi ò ní fò mí ru o àsìkò gbogbo wo ò ní fò wá ru àsìkò gbogbo wo mà ní fò wá ru bó bá ti dójú ṣuṣu fùrọ̀ là ní ó wá kàn ọ́ báyìí tún wá dúpẹ́ láwọ́ Elédùà kọ̀ọ̀kan nínú àìsàn kọ̀ọ̀kan nínú sàárè àsìkò tiẹ̀ rèé òṣòkè ó sì fún ọ ṣe. wá gbọ́ o kọ́ mọ́ rò pé àmọ́ lọ́rọ́ lọ́rùn lọ́rọ́ lọ́rùn o ọ̀run lónìí lọ́wọ́ ìpẹ̀bí. ẹ̀yin olóye ṣé bó ṣe wà máa ya kíákíá nù. yà kíákíá Adéyanjú. bí àbá ìtàsìkò ọ̀run wọ́n yí pé àsìkò tó nù. Adéyanjú o tún fẹ́ bọ̀rọ̀ jẹ́ omi gbóná ìpẹ́ lẹ́nu ọwọ́ gbọ́dọ̀ pẹ́ ń sàkéèké kí ló tún kù kó o wọlé kó o múra ni o tún béèrè. ẹ̀yin olóye bá ti jẹun yóò ti yá wa. a jẹ́ pé oyè náà kò lè wá ó ní kóró oyè náà kò lè wá. ọmọ ọba Adéyanjú o ọmọ ọba Adéyanjú o olùfẹ́ jọba ó jọba ìwọ ti gbàgbé ni wípé a kì í gún kíká kó ni a kì í gún ọ̀pẹ kákòòyàn ìpàdé òru àti ègígún ó di ọ̀run alákejì ọmọ ọba Adéyanjú o ọmọ ọba Adéyanjú o ọmọ ọba Adéyanjú o. Ó yá máa bọ̀ nínú ìbò ọwọ́ mi. Ẹ tí mọ kankan. ọsùn lọ́dún ọbẹ̀. Ibi kókó sí ẹ̀. adágbọ́n mi ti mú ọ lẹ́nu mo tún bá jẹ náà. Ibi kókó sí ẹ̀. kí ló bá fi yé obìnrin ilé ẹ̀jẹ̀. Ẹ bá ń gbé ni. ẹ̀gbọ́n mi. gbogbo nǹkan mà lọ bá balẹ̀ ọba bá nílé bá lóko bá lọ́dàn gbogbo nǹkan mà lọ bá bá. àyà wa o. ìlà ń fọ́ bá pé gbogbo nǹkan mà lọ bá balẹ̀ ọba bá nílé bá lóko bá lọ́dàn gbogbo nǹkan mà lọ bá bá. orí adé wù mí o. sáré gbogbo mọ́tò tí a bá ti fẹ́ gbé jáde tó bá ti jẹ́ kọ́lọ̀ àsòrè a ti ṣe tán gbé jáde a ti ṣe tán a ti yá. mo fẹ́ dúró lẹ́yìn ní kọ́ máa wọ ẹ̀yìn àyà wa. wáyọ̀ àlà a tètè o tọ̀. orí adé wù mí o máa dé. orí tó bá máa dá adé ni. ìgúnfà rẹ̀ ń fi lọ́kàn balẹ̀. àbúrò náà bá sọ̀rọ̀ ọjọ́ abáni sọ̀rọ̀ máa sọ̀rọ̀ nìyẹn o. kámọ̀lá o ní bínú náà ni. àmúgbé kí gba ilẹ̀kẹ̀. nǹkan wà
inú agogo dẹ náà ló ti wá. ọjọ́ agbọ́. dákun ọjọ́ ìwúyè mi lálà lù akutuko sì wú orí tó bá máa dáadé àdáadé. gbogbo tí ẹ bá fẹ́ pátá ni ẹ béèrè lọ́wọ́ mi. orí tí ó bẹ́ẹ̀ni ọlọ́run abẹ ti dídì. èkó yí ọ ni ṣé wò mọ̀ wípé bọ́ ṣe wà nínú ìlú wa olúfẹ́mi lóye ní ọ atọkùnrin o atọbi atọbẹkẹ àtàgbà gbogbo wọn pátá wọn mọ̀ pé olúfẹ́mi lóye ní ọ. ọ̀rẹ́ mi nítorí sọ fún mi ni pé wọ́n fẹ́ kí n dínkù bàbá mi wọ́n fẹ́ kó nífẹ̀ẹ́ sí mi lédi ọmọ sí wọn. sọ́dọ̀ ọ̀tá àjọ rẹ̀ ó ti létò kan tí a ti ṣèpinnu rẹ́lẹ́lẹ́ fún ọ ẹ̀gbọ́n tí ń wò mí èmi náà fi tó olóyè kò náwó dáadáa ẹ̀yìn ibi tí o tún wáyé ọdẹ ni wípé sọmọ wípé olóyè lè kéré oyè kékeré kan ò sí ṣé kábíyèsí rẹ kọ́ lè mọ̀. ayọ̀ yọ tí wọ́n gbọ́ mi yé o sọ ni wọ́n ti jọba lòdù wa. gbogbo nǹkan mà lọ bàbá. tí ọwọ́ etí ẹ yóò lé kẹ́ńká. ọmọ ọba Adélájà ó pè wọ́n náà fẹ́ jọba mo ti wí fún yín o nínú ìlú yìí bẹ́ẹ̀ lè jẹ ọba bẹ́ẹ̀ bá wá jẹ ọba ọkọ àwọn abirùn ni ọmọ ọba Adélájà o ọmọ ọba Adélájà o ẹ̀kíní rẹ̀ rèé o ẹ̀yin ti gbàgbé ni wípé a kì í gun kíká kó ni a kì í kú ọ̀pẹ kákò yan ìpàdé òru àti ìgbìmọ̀ ó di ọ̀hún alákejì ọmọ ọba Adélájà o ẹ̀kejì rẹ̀ rèé o. lórí ẹ̀kọ́ kò ní lé kẹ́kẹ́ tó. ẹ bàbá o. Ọlọ́run ló ń gbọ́ngàn àgọ́ mágọ́jù òwe. Ọlọ́run ló ń gbọ́ngàn àwọn méjèèjì ni wọ́n ti gbà pé ẹni tó máa kọ́kọ́ lọ akọ́kọ́ lọ gbọ̀ngàn náà wà. Orí adé wù mí o. Ipò adé wù mí o. Bàbá akọ ẹ̀tọ́ ìlú ogún àtọ́jú ọlọ́pọ́n ọ̀rọ̀ yìí dayò ọlọ́pọ́n o àyè ẹni bó o wà ní báyìí títẹ́tẹ́ tó bá lórí ifá tẹ́ ẹ ní ká dá àti fún pẹ̀lẹ́jọ́lẹ̀ ọ̀pẹ̀lẹ́ sì ti fún. ẹ bá má jẹ́ ká fojú ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí ká má fojú ẹwà gún gbàgede ká má fojú tá a bá ẹwà sì ta gún gbàgede ẹ̀jẹ̀ àtọ̀ torí tá a bá tọ̀ yóò padà dẹrùn dín ni o. ká ṣeun tó tọ́ àwo ìgbà tó tọ́. ebi ìwọ náà ló ní ká wá lónìí pé ká wá gbèsè ọ èwo tún ni tá a bá tọ tá a bá o tún ti ń sọ̀rọ̀ míì lẹ́nu. ẹ wo ó tún sọ yìí. bàbá ẹ láwọn wá ẹ máa ń fẹ̀yìn ọwọ́ dẹ òbí fún wa ẹ̀sán tí máa ń ṣẹlẹ̀ fún wa ká gbọ́. ẹ ṣeun dálé tẹ̀rí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ kí ìlú lè tìpa kó lè tẹ̀sán kí kó kébi o kẹ́yẹ́ ó sì kébi ẹ̀. àfi kẹ́yìn lọ bẹ̀ ya délé o bí gbogbo yín lẹ́ẹ̀ bá lọ ni bẹ́ẹ̀ bá sì yẹ̀yàn méjì àbí mẹ́ta láàrin yín ni kẹ́ẹ̀bì lọ bá kẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ bá lọ bí ìgbapá yín ìgbàdo sẹ́yìn gbá ni o. nítorí sọ fún ẹ nísìnyí ni pé kátólì ibẹ̀ ìyá àdélé kó tó di pé ìlú ó tùbà yóò tùsẹ̀ wòmí wo òkú kan là ń gbé kò yí kòtò yìí láti gbà tá à ti ń lọ mọ̀gbọ́mọgbà náà ní síbẹ̀síbẹ̀ náà òyìnbó ẹkú padà wá. àárọ̀ bá ń jẹ ó sún mi ó sún mi ó sún mi. ẹ̀yẹ́ ẹ má jẹ́ oṣù wa o. bẹ́ẹ̀ kẹ́ ló lórí àlọ́ à ń bọ̀ kòtòkòtò méjì kọ́nù. má jẹ́ oṣù wa ẹ má jẹ́ oṣù wa níta bá tún bá bọ̀ á ti jẹ ẹ̀ àmọ́ èmi mọ̀ pé lérò yìí tà lọ dúdú lọ́sàn wọn. ẹ̀yin olóye ẹ má gbọ́ òwúrẹ́ ń gbàgbọ́ ọtí. àfìgbà tẹjọ́ òdògùn. ìgbésẹ̀ tí mo ní kẹ́ ẹ gbé oníkẹ́ ẹ gbé kíákíá o bí bẹ́ẹ̀ kọ́. àfìgbà tẹjọ́ òdòdẹ. n tá òwú ìkọlá mọ̀ sọ. sáwàdí bẹ́ẹ̀ à ń lọ rè ẹjọ́ àbáráyè kó dúró lé. ebi ẹ ti ní ká lọ ẹjẹ àlọ. ẹ tí nínú ọba mọ́ kó dúró lé. bí mo ṣe ní ẹ̀rín ní ẹ̀rín o. àwo. orí kádàrá ṣe o.
bàtí wáyé là ń wí adélé ayé ojú. bẹ́ẹ̀ ṣe ń lọ èmi náà ń tẹ̀lé yín lọ. alábòsí a máa bímọ alábòsí a máa kọ́lé àtúbọ̀tán alábòsí kọ́ kò máa ní dára o ẹ jẹ́ ká hùwà rere ká má tó lábẹ́ jẹ́ tó o bá gbà sàn lẹ́nu inú ìyá dùn àìrò lásìkò ìtìtì rẹ̀. Màámi, abiyamọ tòótọ́, abiyamọ lọ́jọ́ ogún le. Ṣebí ẹ̀yin ni ọlọ́kọ̀ tó mọ̀ àlọ́ wá sílé ayé. Ẹ̀yin ní ọ̀run mi ò sì ní tàpá sọ̀rọ̀ mi láéláé. Ẹ bèrè nǹkan tẹ́ bá fẹ́, mo ṣetán láti ṣe fún yín. ẹ jẹ́ ká ṣe ohun tó tọ́ Ìwọ nígbà náà tó kúkú mọ̀ pé tọ́ ìyá rẹ̀ ẹ jẹ́ ká ṣe ohun tó yẹ nígbà tó yẹ ọ̀rọ̀ mi jọ bí òwe o alọ́ba fresh. Kó o lè mọ bọ́rọ̀ náà ṣe jẹ́ pàtàkì sí mi tó. Ó dòdì, èèwọ̀ òrìṣà, kò sí orí ipò kípò tí mo lè wà láyé kí n gba ìpínlẹ̀ yín. Ẹ̀yin ní òrìṣà mi, màámi, ẹ bèrè nǹkan kí nǹkan tẹ́ bá fẹ́, mo ṣetán láti ṣe fún yín. Mo ṣe ọkọ mi. Màámi, àsìkò ti tó tó fi gbogbo wà sí mi. Èyí tó ṣe tó, a lè dúpẹ́ fún Olúwa bí ó ti gbèjà wájà. Kí la tún fẹ́? Àdàkà kúrò báyìí. A lè dúpẹ́ Elédùà àti gbèjà wájà. Kí la tún wá fẹ́? Kó má bàa tètè jù, ká má bàa tẹ̀. Màámi. Ẹ wo ẹ̀yin ìlú. Àyànmọ́ ni kádàrá. Bá ṣe wáyé páàrí láàrí o. Òye ò lè yẹ kádàrá láéláé. Bẹ́ẹ̀ ṣe ṣe tó pé bàbá mi ò ní dé orí ipò. Èmi ọmọ padà dórí ipò. Abọ́ rẹ̀. Abọ́ rẹ̀. Abọ́ rẹ̀. Mo mọ̀ pójú rẹ̀ fọ́ o. Pójú rẹ̀ tiẹ̀ fọ́. Mo mọ̀ pé tí rẹ̀ ò di o. Èmi rẹ̀ ṣàjèjé. Fadékẹ́mi Àṣàkẹ́rẹ́ o. Ẹ̀yin olóyè mo kí yín o ẹ̀yin afọbajẹ mo sì kẹ́yìn náà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ Gbádéyànká lórí ọ̀rọ̀ Ifá ọba tá a dá òun ló lóun wá fẹ́ rí ẹnu oníkàn báyìí òun là ti gbọ́pọ̀n ẹ̀jẹ̀ ó sọ nǹkan tó bá fẹ́. mo kí ẹ̀yin ìlú mòye mo sì kí ẹ̀yin afọbajẹ ìlú wa ò ní bàjẹ́ láéláé o ẹ̀yin tẹ́ ń darí ìlú náà kò ní bàjẹ́ mọ́ yín lọ́wọ́ o ẹ rí èmi mo sọ pé mo fẹ́ wá yọjú sí yín wọ́n ní ìgbà ẹ̀kan ní fọ́ tilétilé fi ró gẹ́gẹ́ ìgbà aláàmù ní fọ́ tògiri fi dúró gbẹ̀ngbẹ̀ng tó bá fi yẹ mí pínrín báyìí mo mọ̀ pé yẹ gbogbo wa náà ni ọ̀rọ̀ fàtẹ́ dáná mọ̀ bá wa torí ẹni alọ̀mọ́lọ̀kúnná ni èjé yẹn gbádùn oṣù mo fẹ́ bẹ̀ yín ni ìfàtẹ́ dánjò ní mo gbọ́ gbogbo ẹsẹ̀ lórí àmọ́ síbẹ̀síbẹ̀ àmọ́ pawódà kátàwó ṣe mo fẹ́ kẹ́ ẹ dákun ẹ dábọ̀ ẹ fi yèdénú ẹ bá ń tó fọ̀ ń dá ẹ jẹ́ kí fáwọn mú mi mo pe kejì mi mo ní ti ń bẹ́ ńlẹ̀ yìí ẹnu òfin fowó ọgbọ́dọ̀ dún yànmùyànmù mo bá gbèrò dèkó èkó láti lọ kó ọkọ̀ márùn wọlé tẹ̀yìn olóyè mẹ́ta tàwọn afọbajẹ méjì nínú ọkọ̀ kọ̀ọ̀kan a sì fi ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún náírà àfi sínú ọkọ̀ kọ̀ọ̀kan tí ó jẹ́ owó epo eyín lóṣooṣù lẹ́ẹ̀mọ́gbà yín ó dàbí allowance wọ́n pè ní fuel allowance yàtọ̀ fẹ́yìn nígbàkigbà tẹ ẹ bá ní ìnáwó bóyá nílé àná ni àbí ọmọ yín ẹ fẹ́ símọ́ nílé ọkọ àbẹ fẹ́ gbéyàwó fọmọ ni ẹ̀yin kàn jẹ́ kábíyèsí ọgbọ́ èyí tẹ bá sọ mi di kábíyèsí náà ni o ẹ kàn jẹ́ ń gbọ́ bí màálù ọ̀sẹ̀ máa dé àgbàlá yín àti rẹ́sì àtẹlùbọ́ àti nǹkan èlò ẹ̀yin ẹ̀fìn mi ò lẹ̀ ètò wa pabambarì ni pé ní kété tí ẹ bá ti ṣètò tán tí mo bọ́ sí ipò bàbá mi ìlú èbó yín ẹ̀mejì lẹ́mọ̀ lọ́dọọdún bẹ́ẹ̀ ni ẹ ń bá wa fẹ́ lọ pé òun fẹ́ lọ sàbátíkà èèyàn bíi ọlọ́dún mẹ́ta àbọ̀ ọlọ́dún márùn-ún ẹ̀kọ́ sọ lápò wọn lu kéde rẹ̀ gbà ọdún márùn-ún ni ó lò lò ẹ lè lọ tọmọtọmọ àti tìyàwó o kìí ṣe bóyá pé kíní kan pásọ̀tì àgbà fún yín èyí tí wọn sábà fún àwọn èèyàn ni ẹ wá dákun ẹ jọ̀ọ́
ẹ bá ń ṣe ẹ bá ń tó fà ìdá èmi tẹ́ ìwé yìí mọ gbogbo tó yẹ kí n ṣe o irú ọkọ̀ tí mo ní wọ́n rà fún yín o irú ọkọ̀ mo mọ̀ pé gbogbo yín nìsín ẹ̀dùn yín ó ti kó lẹ́lẹ́nu ó ti gungi ẹ̀dùn yín ò tún jábọ́ mọ́ ẹ̀ nífẹ̀ẹ́sẹ̀ rìn mọ́ ayé ti bẹ̀rẹ̀ kẹ́ ẹ máa jayé ni o ẹ ṣáà dákun ẹ ràn lọ́wọ́ ẹ dákun tí mo bá wà nù. olóyè mo ń dá yín ló ń sà mo ń dá. abọ́ rẹ̀ ẹ̀tọ́ òkú mo pè ọ́ mo pe táyé mo pe kàdé mo tó pè dòwú tẹ̀lé. ẹ dákun nítorí ọlọ́run ẹ ṣàánú mi tó. ẹ farabalẹ̀ ẹni sùúrù ẹ wọ ẹjọ́ ọdọ̀ balẹ̀ ẹjọ́ fàyàwọ́ lẹ̀ bí ọ̀ni tọ́lọ́ ń bá pé wọ́n ó dé bẹ́ẹ̀ tẹ́lẹ́dù àtìyàn lẹ́yìn ẹ bá wà láàmú dọ̀bálẹ̀ padà ẹjọ́ ọdọ̀ tòyò ní fún mi dọ̀bálẹ̀ èjò òní lọ́nla àjọ àti déjò ní ti fàyàwọ́ kò yé ẹ̀yìn abọ́lẹ̀ mo fi ọ̀sá kíyèsí mo fẹ́ kó owó olóòlù wa dáadáa adífá ni o ẹni ifá bá sì mú là gbé sórí àpèrè adífọ́lá sì ti dífá ó ti sọ tí ó dòrí àpèrè ẹ dákun ẹni tí odù rẹ̀ kún ṣé ká pọ́dù rẹ̀ òkú mọ́ ni ká gbé fẹ́ẹ́ tó dù rẹ̀ yín rìn ká gbé fẹ́ẹ́ tó dù rẹ̀ yín rìn tó yan ti kọ́kọ́ funfun mẹ́rin dé bá àbí báwo ni ẹ pè. ọ̀tún ẹ wò ẹ farabalẹ̀ o ọ̀tún ẹ fi gbogbo ara yín balẹ̀ o tó ti yé yín èmi ṣe òpònú olóyè tí bówó yòdì o olówó ni mo bá ṣe mi ò bó lò ṣiṣẹ́ o. ẹ fi kọrin. olówó mo bá ṣe ń wo bó lò ṣiṣẹ́. mo sọ fún yín ṣé n tó fẹ́ gbọ́ nìyẹn. ìlìgàlí mọ̀ kábà wọn bá lọ rí. ẹ ṣe ìwọ náà ṣàgbọ́rú ọ̀fọ̀ tí wọ́n pa kalẹ̀ wọ́n ṣe ń sọ̀rọ̀ náà ń pọ̀fọ̀ lé bí wọ́n ṣe ń sọ̀rọ̀ náà ń pọ̀fọ̀ lé. ẹ̀yin náà lọ fòómù. wá farabalẹ̀ o nínú nǹkan mẹ́rin tí wọ́n kà á lẹ̀ kò sí bí kí mẹ́ta náà ẹ̀ kó mọ̀ bọ́ sí i amọ́gbàrọ́. èwo lẹ́yìn fojú sùn. mẹ́rẹ̀ẹ̀rin tiẹ̀ ni. gbọ́dọ̀ purọ́ mẹ́rẹ̀ẹ̀rin dúró sam ni tó ti dúró tí nǹkan kan yẹ. ẹ jáwọn ọ̀dà kan mẹ́ta tán ti fojú sùn tí ó bọ̀ sí. ẹ wá farabalẹ̀ olówó mo bá ṣe mi ò bó lò ṣiṣẹ́. ẹ bẹ́ẹ̀ ti sọ́lẹ̀ kan àbí. ọ̀gá wa agbọ́n tẹ́ ẹ sọ o kẹ́ ẹ wá sọ̀rọ̀ yín bẹ́ẹ̀ ṣe sọ ìkẹ́ ẹ mú ṣẹ òun ni kókó o tó bá lọ yẹ̀gẹ̀rẹ̀ yóò mọ lẹ́yìn ọ̀rọ̀ yìí yóò mọ lẹ́yìn. ẹ parí ẹ. orí ipò àkàníyàn wọn máa mórin ni orí ipò àkàníyàn ipò àkàrà. ọ̀tún tó wà wí. ọ̀tún ẹ fi ilẹ̀. ifá tó bá ti fi tálákà jọba ẹnu fágan ó gbẹ. irọ́ ni. ifá tó bá fi tálákà jọba ẹnu fá yóò gbẹ. sọgbọ́n wọn lẹ́nu rẹ̀ ọgbẹ́ ìfanìwọ̀ ń gbò jẹ́ fániwọ̀ fẹ́ tẹ̀lé orowó ńlẹ̀ ìfániwọ̀ ń tẹ̀lé ṣé fánáwó ni. ẹbẹ ti sọ pé ọ̀rọ̀ yọ lẹ́yìn ẹbẹ ẹ̀kọ́ mọ́. nígbà mo sọ bẹ́ẹ̀ nǹkan. ìgbà tẹ́ ẹ sọ pé ẹ ti kó àwọn ọkọ̀ kan dé tí ń bẹ lójú omi. ẹ̀rọ wọn ló ti dé ni o. a ti kó wọ̀lú ó ti wà lágbàlá. ó ti dórí iye pẹ̀ ẹ wà á má dé ìbùsẹ̀ bẹ́ẹ̀ ni tí wọ́n ti pé ẹ fẹ́ má dé ìbùsẹ̀ ni àbẹ́ ẹ̀ ṣe ń bọ̀ ọ yẹ kó kọ́kọ́rọ́ ọkọ̀ lọ ni. kẹ́ ẹ wá máa ṣe báyìí lójú wa kó mọ́ mi dúró. bí ejoro. dúró. kọ́kọ́rọ́ tí kálukú ń bẹ lẹ́nu ọkọ rẹ̀. ẹgbẹ́ yẹn ká òkè kò ń parọ́ tí ó ṣe lọ sọ. bẹ́ẹ̀ ni ẹ ṣeun o. ìtòòrò ti tún sọ mí àwọn aráabí ti sọ̀rọ̀ ànádì bá mi. kí ló ṣẹlẹ̀. ní fata àti dáláàfin tí ifá mi sì kún ju ti Gbádéyàn ká lọ ní ló yà mí lẹ́nu tí wọ́n dédé gbé dìde lónìí tó sọ pé àwọn èmi o ọmọ tálíkà o olówó ti ṣe gbogbo tán o wọ́n tiẹ̀ tún wá sọ débi wípé Gbádéyàn ká ti ṣètò mọ́tò fáwọn lọ́balọ́ba ó fẹ́ fìyà jẹ mí gbé ni wọ́n ti rí mi ní tálíkà. a ní kò sí nǹkan tó ń jẹ bẹ́ẹ̀. bó bá wùn kó pín bàálù kọ̀ọ̀kan fún gbogbo wọn tó bá tún wá wùn kó fún gbogbo wọn lówó káríkárí ṣé ẹ rí ẹsẹ̀ mi tí ń rìn ibi tí màá fi rìn dé wọn láwọn ò ní dánrú ẹ̀ wò mọ́.
ẹ fi lé mi. àmọ́ ebi wa ń pa mí báyìí o bó o ní jíjẹ kò káàdì rẹ. Daddy Gẹ̀ẹ́sì ìyàwó rẹ ni mo rí lọ́dọ̀ mi tó lóun fẹ́ yáwó ó sì kó àwọn ìwé ilẹ̀ àti ìwé ilé dání mo fẹ́ fi ṣe ń dúró mo wá ní pé kí n tó sọ kan fún kó pè wọ́n tó jọ́kọ rẹ̀ wá kájọ ní gbólóhùn. bó ti rí nìyẹn náà mo fi wá yìí ìyàwó mi ò déédéé bẹ́ síta kó máa wówó kì í a ti dífá láàfin odù ifá mi ló sì kojú ìyẹn ló jẹ́ kíyàwó mi nasẹ̀ síta pé kò gbúdọ̀ rí bẹ́ẹ̀ mò ń gbúdọ̀ bá mi sá kiri abẹ́rẹ́ nǹkan wọ́n máa ń dáṣà kan polówó ṣohun gbogbo tán ìyá ni ó jọmọ tálíkà ẹ sì mọ àwọn aráàlú sì ti rí mi bẹ́ẹ̀ pé ìrànwọ́ họrí mo tiẹ̀ ti fẹ́ mọ́kàn kúrò mo ti fẹ́ já mi ń bẹ́ ìyàwó mi wá ní kò sí ní tó jọ a gbúdọ̀ dépò bàbá ńlá mi dandan ni ló wá sọ́dọ̀ rẹ̀ tó ìwà yáwó aya rere lọ́dọ̀ rẹ̀ ọkọ. Daddy Gẹ̀ẹ́sì mo jẹ́ ìṣòro òsì kò sí wàhálà wọ́n yà ọ́ lówó àmọ́ mo fẹ́ kó o mọ̀ mí èmi alówó lódò bí ìyèrè wò ó àdéhùn ni máa ń tẹ̀lé o àdéhùn tí ìyàwó rẹ̀ dá tó bá ilé yẹ gbogbo nǹkan tó fi dúró pátápátá ni wọ́n gbẹ́sẹ̀ lé o. ó mọ̀ mí o mi ní fowó ṣeré o. alówó lójú bẹ́ẹ̀ ń tiẹ̀ rí ṣùgbọ́n ṣé kí n dá ọ lójú mo wá fi dá ọ lójú tí ó bá ètò oṣù kan tí mo gorí àpèrè bàbá mi ipò ọlámọ̀ ni gbogbo tí ìbáwù kí ìwọ àtìyàwó mi kẹ́tì ní ládéhùn ìwà dọ́bù rẹ̀ nílọ́pọ̀ méjì bẹ́ẹ̀ ni ipò ọba ni ipò bàbá mi ipò àwọn bàbá mi àpèrè yẹn ni mo fẹ́ jókòó. nílọ́pọ̀ méjì. bẹ́ẹ̀ ni Daddy Gẹ̀ẹ́sì bẹ́ẹ̀ ni Daddy Gẹ̀ẹ́sì ọmọ ọba ló ké sí. ìwọ lọ bá kàn ìwọ lọ kàn jà lówó ẹ ti wà lẹ. ìwọ ló kàn. alówó ló ti yẹ o ṣe o gbà mí nígbà ẹ̀rọ ìgbà mi náà. òṣèbó ti wí òṣèbó ti wí ọmọ èèyàn ní sọ̀rọ̀ tí ìṣe bẹ́ẹ̀ mọ́ òṣèbó ti wí. Daddy Gẹ̀ẹ́sì kìkìdá owó jẹ́ kìkìdá owó. mo dúpẹ́ ẹ̀yin olóyè bàbá olóyè ọ̀tún mo dúpẹ́ ìyálóde mo dúpẹ́ o ẹ ṣe gan ṣùgbọ́n tẹ́ ẹ bá ti rí ọmọkùnrin tó ṣàdéhùn tó múṣẹ ẹ kí ìyàwó rẹ̀ nílé pé ó káre ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ìyàwó mi dáadáa bàbá rẹ̀ ní fẹ̀yìntì bọ́ọ̀lẹ́ là á rí àmọ́ mo dúpẹ́ fún ìyàwó mi alákìtìyàn obìnrin ni aya mi ó ṣe púpọ̀ lọ́rọ̀ mi mo ṣe ń sọ fún yín mo fẹ́ kẹ́yìn náà máa bá mi dúpẹ́ láti ní ọkàn yín fún mi gbogbo ìgbà nínú mi máa ń dùn abẹ́ẹ̀rí òun ní ẹrù iṣẹ́ ọwọ́ rẹ̀ ni ẹsẹ̀ rẹ̀ kò síbi tí ó ṣàìkàn nígboro ìlú yìí nítorí kí n lè dépò bàbá mi náà ni ẹ̀yin olóyè ńgbà tẹ́ ti wà lẹ́yìn mi tí mo sì ti ṣe ojúṣe mi mo fọkàn sí pé ní já mi tàn mọ́. gbé síwájú mi ẹ wo Daddy Gẹ̀ẹ́sì ìwọ náà ló dùn lẹ́kùn ilé ọ̀dọ́ tó ti yọ ṣùgbọ́n mọ̀tọ̀sẹ̀ lọ́yọ̀ọ́ gbẹ̀yìn bá tẹ ẹran tí ọba tọ̀ yọ̀ dẹrùn ń dènù má ti torí ipò ọ̀fẹ́ dórí ipò ò ní fi eléyìí sí eléyìí gangan ní kẹ̀kẹ́ yìí rí ọ̀tún kọ́nù gàrí tíà ọ̀tún ṣòfò ẹgbọ́ àwa ló. wọ́n máa lọ létí ẹ̀ ẹjọ́ o kò sí ẹjọ́ o kò sí ẹjọ́ o mò ń gbọ́ wọ́n lọ tiẹ̀ o ti wàdé lórí rẹ o tún ní yẹtu o tún lò nílẹ̀kẹ̀. ọ̀tún farabalẹ̀ ọ̀tún ṣòfò ẹgbọ́ tèmi àwa ló kàn o yà ṣàbáyé. èwo kìíní. ẹni sùúrù ebi èso ń lù tó ti yé yín ebi èso ń lù ó lù ní tò déédé tí pín owó lábẹ́ yìí tó ti yé yín tí ẹni bẹ́ẹ̀ fẹ́ wo ẹ̀yin ẹ̀ka mẹ́rin ọ̀tún ọ̀rọ̀ owó lélẹ̀ jẹ́. wọ́n bọ̀ rẹ̀ àbọ̀ rẹ̀ wèrè ìdarúgbó ti ti rìn bí alákan. ẹ̀yẹ ti kálẹ̀ èso mi rè kò ní gún ọ ọ̀pẹ. àbọ̀rú àbọ̀yè
Abọ́yèbọ́ sísẹ. Abọ́yèbọ́ sísẹ. Abọ́yèbọ́ sísẹ. Àbórí ọ. Mo dúpẹ́. Bí mo ṣe ń bọ̀ tí mo ti ń gbóhùn rẹ ti ń já tatata mo ti ọ̀tún wà nílé. Lórí ọ̀rọ̀ Gbádéyànká tí a sì pàdé rẹ̀ ń jò ní lórí ọ̀rọ̀ ọkọ̀ tó bá ń sọ ọkọ̀ tí ó ti wà nílẹ̀ ni wọ́n á ní wọ́n á sọ fún ọ pé kọ́ pé àwọn olóyè tó kù bí a ṣe gbé dọ́dọ̀ yín mo ní kí wọ́n á sọ fún ọ. Ọkọ̀ ti wà nílẹ̀. Ọkọ̀ ti wà. Abọ́ rẹ̀ ṣé má kọ̀wọ́ fún ọ ṣé kí n sòótọ́ fún ọ ọ̀rọ̀ ti gbẹ̀yìn yọ. Bí ibo. Ààrẹ ni mo bá bọ̀ yìí sórí Gbádégẹṣin tí odù rẹ̀ kún àbí ọmọ ti ṣe bẹ̀bẹ̀ gbogbo tí Gbádéyànká lòun ó ṣe fún wa wọ́n rọ ọkọ̀ funfun ló rà wọ́n fún wa ní mílíọ̀nù tó a fi máa orí po òun ó gbé a lọ London Gbádégẹṣin lòun ó ṣe jù bẹ́ẹ̀ lọ. Bíi ti bò. Ọkọ̀ kọ́kọ́rọ́ méjì ti Gbádégẹṣin ó tiẹ̀ tó wá kó hàn mí tiẹ̀ ṣé mọ̀ pé Gbádéyànká yín Gbádéyànká o Gbádéyànká tó jẹ́ musa ìlú mi o tó ti yẹ nísìnyí. Àwọn òkú kọ́kọ́rọ́ wá ràn wá Gbádégẹṣin kọ́kọ́rọ́ ọkọ̀ méjì tó lóye kọ̀ọ̀kan ìlókò hàn mí. Ní sùúrù Gbádégẹṣin tó ń sọ yìí èmi mọ̀ dáadáa ilé mẹrẹǹtì ní ń gbé nílé yìí onírú àti jẹun rẹ̀ gan ó di ìṣòro fún àtìyàwó rẹ̀. Abọ́ rẹ̀ ẹ bá jà fojú àbùkù ẹnìkan tó ti yọ sọ ma pé odù Gbádégẹṣin ló kún. Gbogbo aláàmọ ṣùgbọ́n àti gbọ̀rọ̀ yìí àti pátí ibi ojú ọ̀nà tá à ń lọ gangan ìní ẹ̀jẹ̀ amútọ̀. Ọ̀tọ̀ ń lè mi èmi ẹ ṣe alájẹfẹnu lọlẹ̀ bí adìẹ ẹ̀sọ́ orí gbogbo tí àwọn olóyè ń sọ ń jẹ́ tí ajẹjẹ́ kò èmi àfọwọ́ sí ọ ó ti ẹ̀tọ́ yìí tòsí olóyè òsì tí ẹ bá ti pèèyàn lọ lóyè òsì ní ọmọ ọba òkè tí ẹ ṣe jọjọ lọ́rùn bíi ti tòlótòló wọ́n wọ̀ wọ́n jọ náà mo kàn rọra dákẹ́. Ọ̀tún ọ̀rọ̀ yìí a ti yanjú ẹ̀ a ti fẹ́nu ọ̀rọ̀ yẹn a ti fi gún bì kan kí wàá lọ́wọ́ dé tẹ̀fẹ́ sọ̀rọ̀ àná ti bá mi gbòòtú mọ́mọ́. Kọ́kọ́rọ́ ọkọ̀ méjì ni Gbádégẹṣin gbé wá fún wa bẹ́ẹ̀ ni ó lóun ọ̀rọ̀ ọkọ̀ fún wa ó tiẹ̀ ti fi kọ́kọ́rọ́ ó tiẹ̀ ti rà á ó tó wá nípa bámbárì ó lóun ọkọ̀ ilé ẹyọ kọ̀ọ̀kan fún kálukú òun ó tọkùn. Ọ̀tún tó bá jẹ́ bí eré wo kúkú lọ́nà bẹ̀ bọ́ọ̀lẹ̀ ń bí èyí ní Gbádégẹṣin tí ń gbélé ilé tó pé àti sanwó ilé gan oyin nira ń gbàgbé táwọn àti mo mọ̀ dúdúdúdú. Oyè ti dé tóyè bá ti wá ara èèyàn àwọn èèyàn ní mọ́ tẹ̀lé èèyàn wọn ní ibi tó ń lọ yìí o àwọn tẹ̀lé ọdẹ bẹ́ẹ̀ àwọn èèyàn ti tẹ̀lé Gbádégẹṣin ọwọ́ ní pàpàǹbarì ó ní ìyàwó òun gangan ìlà látìlẹ́yìn òun onígbè ń lọ ibi tó ń lọ torí tó ń jó bá ń jó tí ń ṣèkà báyìí kí ni a máa pẹ̀lú ẹ̀ fojú síbi tó ń lọ fojú síbi tó ń lọ. mo bá báyìí ọ̀sán náà ń bẹ̀ mí. Èmi ò sọ pé ọ̀sán náà ń bẹ̀ èmi gangan èmi sọ pé kọ̀sán náà ń bẹ̀ ṣùgbọ́n ọ̀nà tẹ̀yìn bá lè tọ̀ tí Gbádéyànká tó fi lè dórí oyè tó fi lè yẹ Gbádégẹṣin gẹ̀rẹ̀ ẹ̀yìn ẹ̀kan lọ́wọ́ náà gbogbo bí ẹ bá lè tọ̀ sọ gbọ́ ẹni mò ń sọ fún ọ kò séwu. ọ̀rẹ́ rọra o ebi ìlọgbà wá máa rọra o orí gíẹgíẹ wèrè wọ́n ti jẹjẹ kú jẹ gbígbẹ rábàjẹ láìlọ́ọ̀nù tí wọ́n lọ lọ́mọ ń fún kéde bì kan mélòó lọ́jọ́ orí eléyìí títí rìn bí agaba ẹ̀yin ẹni ìyá tẹ́lọ̀ náà dí ìyá mu orí yìí burú bí egbò tí ń léwèrè egbò tí ń léwèrè ló ti jẹ̀bi ọmọ ìyá rẹ̀ ló pè Gbádégẹṣin ní ọ̀wọ́lé. Ṣé kò sí nǹkan kan tá a lè ṣe mọ́ báyìí ọ̀nà ti dé lórí ìsà ó ti pẹ́. Gbádéyànká ọ̀rọ̀ tó ń sọ lèmi náà rò nǹkan kan sọ sí mi lọ́kàn tó o bá ti lè ṣe. Kò sí ní tẹ́ ní ṣe tí mi ò ní ṣe ọ̀rọ̀ tó bá sọ tilẹ̀ ni ó gbé e mo ṣe tán láti tẹ́ bá ní kí n ṣe. Etí mo fẹ́ ṣe ni pé sórí ní báyìí èmi àti ẹ̀ á kọ̀ dédé òòṣà àjìdò á lọ bẹ̀ á lọ búra ọ lọ jẹ́jẹ́ ń bẹ̀ pé gbogbo nǹkan tó òòṣà àjìdò bá ti fẹ́ ọmọ ṣe fún tó bá dórí ipò. èèyàn sì wá lè mo ṣe tán láti ṣe yẹn. ìgbà ohun tá a bá ṣèyàn tán ìgbà ńlá tó wá mọ nǹkan tá a sì sórí ọ̀rọ̀ ìyàwó Gbádégẹṣin
torí àwọn olóyè oyè mi pé òun la látìlẹ́yìn ọkọ ẹ̀ bẹ́ẹ̀ ni. àfi ká tètè wá nǹkan ṣe sọ ìyàwó rẹ. ìfọkànbalẹ̀ mo ti ṣe tán. ó dẹ́kun ọba yìí. mo ti ṣe tán. ọ̀ya kẹ́ ẹ bá ní àṣẹ ti. já lọ sí ibi òòṣà já lọ kíákíá bẹ́ẹ̀ náà. já lọ di òòṣà. òṣàgídó òṣàgídó. ọjọ́ abápẹ́gúnlégún jẹ́ o ọjọ́ abápọ̀rọ̀ lóru gbọ́nà. bẹ́ẹ̀ni èmi àwọn ìlú ìlú òpè ọ́ torí ẹni kẹ́kọ̀ọ́ torí Gbádéyẹká torí Gbádéyẹká mo ṣe pè ọ́. ó lóun fẹ́ dọba mo wá bu itọ́ yẹ kó fún ọ jẹ ni mo mú wáyìí yóò sì bọ ṣàdéhùn torí pé kíni ìwọ̀n tọ́lá báyìí ló kọ́ tá à ń pè àṣẹ ìka ọmọẹ̀sì ló kọ́ tá à ń pè gèdè gbogbo tí n bá sọ lónìí ó dàṣẹ ó ta gidi tó bá ro kókó dé o bá bá rodò kó bọ̀ bẹ́ẹ̀ ni torí Gbádéyẹká ó ní mo ti wá fún ọ túùtù bá là bá lé olúwẹ́rí epo lẹ̀rọ̀ ẹ̀rọ lépo bẹ́ẹ̀ ni òun rèé o oúnjẹ rẹ rèé o ó yá túùtù bá là bá lé olúwẹ́rí ilé olúwẹ́rí kan kì í gbóná ẹ má jẹ́ kí ilé rẹ̀ gbóná o ẹ jẹ́ kó jọba ìnírọ̀rùn ni o bẹ́ẹ̀ ni kò rí o kọ́sẹ́ bẹ́ẹ̀ alábàá ló làṣẹ bẹ́ẹ̀ ni Gbádéyẹká ọ̀yá nǹkan tó o bá fẹ́ ọ̀yá máa sọ fún báwọn. Òṣàgídó mo bẹ̀rẹ̀ orí o mo bẹ̀bẹ̀ ẹ dákun mo fẹ́ kẹ́ ẹ̀sìn mi ní ẹ̀sìn mi dẹ́kun ọba ipò bàbá mi ni o mo fẹ́ jọba ní ìlú tí n bá ti á jẹ ẹ̀yin ẹ̀ máa béèrè tó bá wù yín gbogbo tẹ́ ẹ bá ń jẹ pátá ní mọ̀ ṣe fún yín kódà lọ́dọọdún mọ̀ kán ọmọ mi wà tán aya mi táwọn wá fi láwọn afárá àyà yìílẹ̀ fún ọ báyìí táwọn sọ pé kò sílù rẹ dákun ṣàánú mi Òṣàgídó ṣàánú mi orí mi bù mí o. Gbádéyẹká ó ti gbọ́ báwọn ó sì ti dọ́ba èmi mọ sọ bẹ́ẹ̀ abọ́ rẹ̀ ni mí èyí tí bá ti sọ báyìí òun labẹ́gẹ́ Òṣàgídó lówó iná ni kò mójú ẹni ọ̀dáhùn wọ́ kábíyèsí o kábíyèsí o kábíyèsí o ó ti dọ́ba wọ́n pè báyìí ní yín dùn mí. ẹ̀yin ọmọ yìí ṣe é rí iṣẹ́ tí mo gbé fún yín bẹ́ẹ̀ bá ṣe dáadáa ṣe é rówó tí mo gbé fún yín ẹ̀ tún gba ètò ìlọ́po jù bẹ́ẹ̀ lọ àti pé kì í tó wá sówó ẹni tó gbéṣẹ́ ìfún mi ó ní tẹ́ ẹ bá ṣe tínú ń bá dùn kí ọdún yóò tó parí ẹ gbà mọ́tò kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ni. bàbá àbọ̀ rẹ̀ tí a bá ṣiṣẹ́ ìbẹ́ẹ̀ sí fẹ́ a gbà mọ́tò ẹ̀rùn òfòfò ń sẹ́ wá ní ọ̀jẹ̀dá wọ́n pa nǹkan luná fún yín. bàbá ẹ jẹ́ apá. ṣé ọmọbìnrin ẹ mọ̀ pa irọ́ àfẹ́pá o èmi fẹ́ kẹ́ ẹ pàṣàpá ayé ni o ṣé ẹ rí ẹsẹ̀ rẹ̀ méjèèjì tí fíráàyè rìnrìn ẹlẹ́yà káàkiri débi pé gbogbo nǹkan táwọn afọbajẹ àtàwọn olóyè ni ó mú wá tí fíráàyè gbé fọkọ rẹ̀ òun ni ẹ bá ń gbà ṣé ẹ rí ẹ bá ẹsẹ̀ ń jẹ́ débi pé bó bá jókòó dójú kan ibi títí ń yàgbẹ́ ibẹ̀ náà ni wọ́n ti máa gbóúnjẹ fún ibẹ̀ wọ́n ti máa wẹ̀ ìtàfẹ́ nù. kásìkò wá báyìí. àní ẹ mọ̀ ṣe ẹ bàjẹ́ ni ẹ̀yin ẹ bàjẹ́ débi pé nígbà wọn bá gbé dọ́mi sí tù gbogbo ẹsẹ̀ yóò fọ káyínká táwọn níbi tó ẹni tí mo fẹ́ nù. tó bá wá rí bẹ́ẹ̀ a jẹ́ pé ẹ ti fàjẹsà ló ń dìdá yìí lọ́wọ́ nù kẹ́ ẹ wá wo tójú òṣùmà lórí. a pa nǹkan lu náà. orí tí a sì ní. ọ̀dà yọ̀dà fún yín ó dìgbà kan náà ẹ sórí rẹ̀ yọmọ yìí. lẹ́nu tiẹ̀ tó gbá lára rẹ̀. ìwọ ló ń sọ ọ sọ pé nìkan ó dépò ẹnìkan ò ní dépò ọ̀gá o. tó ẹgbẹ́ torí ipò ni àti yọ̀ǹda àfẹ́pọ̀ mọ́. ẹ dákun máa gbèsè lọ́wọ́ mi ẹ dákun ẹ ṣàánú mi ẹ dákun. kó bẹ̀bẹ̀ látòní lọ sórí ẹsẹ̀ yìí á gbà lọ́wọ́ rẹ ni. ẹ fi ilẹ̀ ẹsẹ̀ wìrìwẹsẹ̀ tó fi ń tẹ ìlú káàkiri yìí tó níwọ̀ ẹsẹ̀ pẹlẹbẹpẹlẹbẹ yìí o ìlú òfin fi tọ́ bá fi bàjẹ́ dé o ibẹ̀ ní kẹ́lẹ́kọ̀ ó ṣe kẹ́lẹ́kọ̀ rọrùn lárùn ọ̀yá. ẹni tí tẹ́tẹ́ tó bá ti jẹ. ẹ wo bàbá à ń gbóhùn ìyàwó yín níbi ilé àkọ́kù níbi ẹgbẹ́ obì tá a bá ń lọ sísàlẹ̀ odò ẹbí odò kò tẹ́yẹ mu à ń gbóhùn wọn. aya mi ìyá Fadékẹ́mi irọ́ ni ilé mo fàyà mi lẹ̀ sí kò lè jóun. bàbá aláwọn ní sani ẹ̀ ẹni pé. bàbá ìyàwó yín ni bá a ṣe ń bọ̀ ní ìhà nísìnyí torí pọ́bìnrin tá a jẹ́ inú òjá àjọjọ́ àmọ́ tí mo ti ń ṣe fún wọn o bàbá ẹ̀dá pẹ̀já ẹja lọ ìyàwó yín gangan ni bẹ́ẹ̀ ni. ikú ò ní pa láti lẹ́yìn níbo ilẹ̀ ìkọ́. àfàyà pẹrẹgẹdẹ bí aṣọ ìbẹ̀rẹ̀jẹ̀ láàrí ìbẹ̀rẹ̀jẹ̀ láàrí ìbẹ̀rẹ̀jẹ̀ láàrí.
ẹ gbà mí ẹ gbà mí ẹ jọ bá gbé ẹkùn ẹ dàgbà ẹjọ. ó ti pààyàn ó ti pààyàn. ẹjọ sọrí ẹjọ. bàbá lé ọ bàbá nílé balóko balódàn gbogbo nǹkan mà lọ bàbá. orí adé wù mí o orí adé wù mí o máa dé. lọ́dọ̀ sọ́ọ̀lì ta ìdán òwe. orí adé wù mí o máa dé. ọ̀rọ̀ mi jọ bí òwe. orí adé. ìwà wo ló wà nínú afẹ́fẹ́ tó ń da afẹ́fẹ́ láàmú? ọkùnrin ni ó ní àbóbìnrin àlùjọ̀nú ni ó ní àbẹ́nìyàn wọ́n dẹnu afẹ́fẹ́ rú mọ́ tó bá tókùnrin jáde sí mi kó jáde fojú rí jú. ìwọ ni abọ rẹ èmi ló dé tí kí ni fi ṣe kí ni mo rà nígbà rẹ sì ń sanwó. wọ́n ní ọkú olórí oyè ọlọ́ọ̀ni kú wọ́n tàbá kú lẹ́rọ̀ ó kú lélẹ̀ ìwọ obìnrin àtẹ̀yìntọ̀ wọ́n tèmi àti ẹ bá jọ tẹsẹ̀ kan náà bọ́ ṣòkòtò yóò sùn ọ́. abọ rẹ ìwọ ti gbàgbé ni wípé akọni mẹ́mi kì í ṣí abọ. jẹjẹrẹ ọmọ mi àbí tọba mọ mi ni èmi lùkùlùkù làmì lálàsẹ ẹni tó kọ mi àbọ̀ gbádùn ẹ èmi mọ ni. abọ rẹ ìwọ ti gbàgbé ni ìpínlẹ̀ mú ní ṣe yèyé àjẹ́ ọkùrùkùrù aṣèwádìí wá ní ṣe bàbá ìṣù ajítàgbọ́rọ̀ ṣàṣà lórúkọ tá à ń pọ̀ bọ́lú ayé wọ́n lè pe jíníkùtù dáṣẹ ìjàbọ̀ra lórúkọ tá à ń pọ̀ àwọn ìyàmí òṣèlú mọ̀ gbogbo gẹ́gẹ́ tí ò bá fi tí wọ́n ṣe gé a máa gbó pa wọ́n nẹ̀ gbogbo rókàrókà tó bá rókà láyé tó bá fi tí wọ́n ṣe ọkà wọn máa rọ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ èmi ti fi tí wọ́n. pàdémọ́ ìgbọ́dígbọ́ kékeré ọ̀dà lọ́dẹ gbogbo fà òlẹ̀lẹ́gùn tí sanwó àtọwọ́lọ́wọ́lẹ́ àdúgbò fún Ọ̀rúnmìlà lọ́jọ́ tí bàbá sáwó lọ sáwùjọ àwọn ọ̀tá wọ́n ní Ọ̀rúnmìlà ọ̀tá ń bẹ wájú oníwájú lọ káfọ́rọ́ ti fi parí wọ́n ní Ọ̀rúnmìlà ọ̀tá ń bẹ lẹ́yìn ó lẹ́yìn là kékeré fọ́rọ́ sọ èsì ti fi pààyàn wọ́n ní Ọ̀rúnmìlà ọ̀tá ń bẹ láàrin. ọ̀tọ̀ akíṣàlẹ̀ níṣẹ́ wọn lóje jí o àyà mi ògbéjìjì máa jẹ́ àníkàn ẹbọkẹ́bọ kì í pa igun òkúkọ̀kù kì í pa àkàlà èdìdì kì í di alákànlódò oṣù ló bá ń bá mi ṣọ̀tá ilé ògiri mọ̀gbò lẹ́nu kọ́ gbé mi àjẹ́ ló bá bá mi ṣọ̀tá ilé ògiri mọ̀gbò. ẹ̀mí tọ́ orúkọ òdi ọ̀run ní àyà mi wà gírì orúkọ òdi ọ̀run sẹ́kẹ́sẹ́kẹ́ abidjan wọn òdi máa gbọ́ alágbẹ̀dẹ ọ̀run ó rà sọ́sọ́ ẹ̀fọ́jẹ ọ̀rẹ́dù àrà ẹ̀fọ́talẹ̀ ọmọwékewé ẹ̀fọ́talẹ̀ lórí. abọ́ rẹ̀ mo ní kọ́ mọ́ ṣẹ́mi olóòṣẹ́mi ayan ṣẹ́mi kò lóró mo ní kọ́ mọ́ ṣẹ́mi olóòṣẹ́mi ìgbín ṣẹ́mi kò lẹ́jẹ̀ mo ní kọ́ mọ́ ṣẹ́mi olóòṣẹ́mi alágbà tó ṣẹ́mi lọ́jọ́ sí ọ̀rọ̀ ìdọ̀bálẹ̀ ló bá àtọwọ́ àtẹsẹ̀ lálábà àwọn fi wọn mú nígbà ó yá kò rọ lọ́wọ́ kò rọ lẹ́sẹ̀. bẹ́ẹ̀ni kò rọ lọ́wọ́ kò rọ lẹ́sẹ̀ kò rọ lọ́wọ́ kò rọ lẹ́sẹ̀ kójú rẹ̀ sì fọ́ pẹ̀lú. omi bu ọ̀nà lórí ọ̀nà pakítì ọ̀nà bomi lórí ìpàdé omi àtọ̀nà ó kún mẹ́rin ọ̀gbọ̀gbà oníbàbọ̀ yìí gidi tí sọ tánú omi mo ti dọ̀ yìí gidi ọmọ wí fún ọ. èmi Fadékẹ́mi Àṣàkẹ́ ẹ tí rí kankan. àbọ̀ rẹ̀. àṣé èèyàn lè kà. àbọ̀ rẹ̀ àṣé wọn ló fún alọ́kùn nínú ìṣòro lọ́yìn ẹni bí ni ó ti ń pọmọ rẹ̀ léèwé ó ń ṣèyàn gidi o èèyàn bú ni ọ. èrè o tí ẹ bá ṣe pé elégbà kì í bínú bí àwọn ọmọ èèyàn ó yẹ kí elégbà òbí ọ kó bínú tó sí ọ kọ́kà pàmì sí ọkùn kọ́ wá lóyún ju ẹ kí ọmọ fi gí ẹ mú ga wọ́n mọ̀ fi tì ọ́ kí wọ́n bá kọ́ lóyún ju òwe olóyún rẹ̀ wà bọ̀ rẹ̀ tó pé kí o ṣe wò yìí mọ̀ olóyún sọ̀rọ̀ ayẹ àdéhìí àpò alágbà. ẹnu ti yẹ ẹ tọ́. bó ti yọrí náà lórí ọ̀tá àfàsọ́tì èyí ló borí bàbá yóò rí mítà òun wò ó ọ̀kẹ́rẹ́ iṣẹ́ rẹ̀ alábòsí àmọ́bímọ wà fún àlọ́kọ̀ ní iṣẹ́ ọ̀kẹ́kẹ́ rẹ̀ òdìrò ti kẹ̀yẹ́ wá ní báyìí. ẹ jẹ́ ká hùwà ẹlẹ́gbẹ̀ẹ́ kan wọ́n yóò bí lọ. ẹ bá ń bẹ Adélé ẹ sì bá ń bẹ ìyá wa lọ́dọ̀ ìdí mi. tí Jésù ó fi dé o tí fìlàwọ̀ fi fọ̀ bẹ́ẹ̀ èyí ò lè dídá nídìí o ìdáríjì kílẹ̀ wà ń bẹ̀rẹ̀ ìyá wa. èyí tó jẹ ìbúdó kíkejì ọmọ aráyé ò ní lè gbàgbé ẹ má jẹ́ ká sọ́ọ̀dì àti tòjébo ló ṣàlọ́wọ́ okùn bàbá ẹni tí ó bọ̀
ẹ wo ẹ̀yin ìlú èmi ti dáríjì yín o ṣùgbọ́n ìdílé Gbádégẹṣin wọn gbọ́dọ̀ gbóhùn ọba mọ́ láéláé bẹ́ẹ̀ sì ni ìdílé Abọrẹ̀ wọn gbọ́dọ̀ gbóhùn Abọrẹ̀ mọ́ títí ayé ó fi parẹ́ tẹ́ bá ti ṣe yìí àbùṣe ti bùṣe ìlú ó máa ní ìlọsíwájú. ẹ gbọ́ mi o èmi Fadékẹ́mi Àṣàkẹ́ mo ṣetán láti fi ipò yìí sílẹ̀ èmi àti ìyá mi a jọ lọ máa gbé ìgbé ayé ọ̀tun. Màámi. kò mà sẹ́ni tó mọ̀ ìpínlẹ̀ òye ọ̀rọ̀ níjọ bí à ń fa bá pé o. gbogbo nǹkan mà lọ bá balẹ̀ ọba bá nílé bá lóko bá lọ́dàn gbogbo nǹkan mà lọ bá bá. kí là ń fọ́ bá pé gbogbo nǹkan mà lọ bá balẹ̀ ọba bá nílé bá lóko bá lọ́dàn gbogbo nǹkan mà lọ bá bá. orí adé wù mí o orí adé wù mí o máa dé. lọ́dọ̀ sẹ́ni ṣàìdán o orí adé wù mí o máa dé. ọ̀rọ̀ mi sọ bí òwe orí adé wù mí o máa dé. ọ̀run mi orí adé wù mí o máa dé. orí tó bá máa dá dé ni inú agogo jẹ ló ti wá. ọrùn èjì gba ìlẹ̀kẹ̀ inú agogo dẹ náà ló ti wá. orí tí ó jọba àdọ̀ọ̀ba orí tó bá máa dádé àdádé orí tí ó jọba tó máa rọ̀ wá lọ́rùn bí ẹ̀kọ́ tábòyún ilé abíwẹ́rẹ́ àgàn kó máa tọwọ́ làbò sùn ṣẹ́kù ó máa ké bí eku tẹ́yẹ ó máa ké bí ẹyẹ tọmọ ènìyàn tó máa fọhùn bí ọmọ ènìyàn tó máa rọ̀ wá lọ́rùn bí ẹ̀kọ́ wà òun la fẹ́ Ifá olókun àjíkí olúwo kí là ń fọ́ bá pé o. gbogbo nǹkan mà lọ bá balẹ̀ ọba bá nílé bá lóko bá lọ́dàn gbogbo nǹkan mà lọ bá bá. kí là ń fọ́ bá pé gbogbo nǹkan mà lọ bá balẹ̀ ọba bá nílé bá lóko bá lọ́dàn gbogbo nǹkan mà lọ bá bá. orí adé wù mí o orí adé wù mí o máa dé. lọ́dọ̀ sẹ́ni ṣàìdán o orí adé wù mí o máa dé. ọ̀rọ̀ mi sọ bí òwe orí adé wù mí o máa dé. ọ̀run mi orí adé wù mí o máa dé. àgbọ̀n má gbọ̀n tán àgọ̀ má gọ̀jù o àwọn méjèèjì ni wọ́n jọ ń jà ságbà o. agbọ́n má gbọ́n tán ó lóun lòun gbọ́n tán àgọ́ má gọ́jú o ó lóun lòun gbọ́n tán àwọn méjèèjì wọ́n ti gbàgbé pẹ́ni tó máa kọ́kọ́ gbọ́n àkọ́kọ́ lọ gbọ̀ngàn náà wò orí adé wù mí o adéhùn ilé o dandan mú ní láti débẹ̀ dandan tàìdán. wọ́n dayò ọlọ́pọ́n ọ̀rọ̀ yìí dayò ọlọ́pọ́n o àyè ẹni títẹ́tẹ́ tó bá ti tẹ́ ṣèbóhùn ló gbà fè. ẹ bá má jẹ́ ká fojú ètò tẹ́lẹ̀ ká má fojú ẹwà gún gbàgede ká má fojú ẹwà gún gbàgede o. ká ṣeun tó tẹ́
nígbà tó tọ́ ká ṣe ohun tó yẹ nígbà tó yẹ káyé má bàa dojú kejì kó má bàa dorí kodò kó má bàa fàya pẹrẹgẹdẹ bí aṣọ ìbẹ̀rẹ̀jẹ̀ lárí ìbẹ̀rẹ̀jẹ̀ lárí kò má sẹ́ni tó mọ òpin rẹ̀ òwe ọ̀rọ̀ mi jọ bí òwe là ń fọ́ bá pé o. gbogbo nǹkan mà lọ bá balẹ̀ ọba bá nílé bá lóko bá lọ́dàn gbogbo nǹkan mà lọ bá bá. kí là ń fọ́ bá pé gbogbo nǹkan mà lọ bá balẹ̀ ọba bá nílé bá lóko bá lọ́dàn gbogbo nǹkan mà lọ bá bá. orí adé wù mí o orí adé wù mí o máa dé. lọ́dọ̀ ṣáà iná òwe orí adé wù mí o máa dé. ọ̀rọ̀ mi jọ bí òwe orí adé wù mí o máa dé. ọ̀run mi orí adé wù mí o máa dé. akẹ́kọ̀ọ́ a ní kó má dogun àfìgbà tẹ́jọ́ dogun a ní kó má di ọ̀tẹ̀ o àfìgbà tẹ́jọ́ dọ̀tẹ̀ a ní kó má di ìjà o ìgbà yẹn lẹ wá ń wá ṣogun. tani o mọ̀ pẹ́ni tó lẹ́rù ló lẹ́rù ẹni tó lẹ́rù ló lẹ́rù o torí kádàrá ṣẹ o bá ti wáyé là ń wí adélé ayé ojú pọ́n gbogbo àròyé àti alábòsí àtọlọ́tẹ̀ wọ́n ní àtúbọ̀tán wọ́n ní alábòsí a máa lówó alábòsí a máa bímọ alábòsí a máa kọ́lé àtúbọ̀tán alábòsí ńkọ́ kò máa ní dára o ẹ jẹ́ ká hùwà rere ká má torí ohun tá a fẹ́ jẹ ká fi pa ohun tá a fẹ́ jẹjẹ nítorí ọ̀la àwọn ọmọ wa ní kó sọ dáadáa nípa wa o ọba tó jẹ tìlú fi rójú ni ọmọ aráyé ò ní lè gbàgbé èyí tó jẹ tìlú dojú kejì ọmọ aráyé ò ní lè gbàgbé ẹ má jẹ ká sọ di àti tòjébo ló ṣàlọ́wọ́ okùn bàbá ẹni tí ó bọ ẹ jẹ́ ká ṣe ohun tó tọ́ nígbà tó tọ́ ẹ jẹ́ ká ṣe ohun tó yẹ nígbà tó yẹ ọ̀rọ̀ mi jọ bí òwe o alọ́ba fresh.